bàbá wa ló ń ṣọjọ́ ìbí rẹ̀ lónìí Sunday Olubu Babalola nílùú Ìkọ̀lé-Èkìtì lágboolé Ìwọ́rọ̀. Ojú yín ti ríre lókè èèpẹ̀, ojú yín ti rọ́dúnná, ojú ò mọ̀ ní tiyín, ojú yín ò ní ríbi, ojú yín ò ní relédè yín láṣẹ Elédùmarè. Ìlera lóògùn ọrọ̀ o, ìlera yín ò ní di yẹpẹrẹ, ayé ò ní rídìí yín, ọ̀rọ̀ gbogbo tó ń pa yín lẹ́rìn kò ní pa yín lẹ́kún. Gbogbo ohun tẹ́ ẹ wá fọjú ayé yín kó jọ kò ní parẹ́ mọ́ yín lójú lágbára Elédùmarè. Ìyàwó yín pẹ̀lú àwọn ọmọ àti ọmọ ọmọ ni wọ́n ń kí yín tán sì ń ṣàdúrà wípé ọdún ayọ̀ lẹ ó sì mọ́ ṣe o, ọdún ayọ̀ lẹ ó sì mọ́ ṣe ẹ ò ní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ lẹ ó sì mọ́ ṣe.